bàlágà ẹgbẹ̀gbẹ̀ ni ẹ̀. àtàkì o ìrèmọ̀gùn ará ìlágbẹ̀dẹ ọmọ àwòrìn túnrìnrọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tirẹ̀ bí ó sí onírè a ò roko bí ó sí onírè a ò yẹ̀nù bí ó sí onírè a ò ti gódógbẹ́rú síwájú àgbà ákí o ẹ̀yin lọ́mọ ń bá tètè dáyé ṣe bọ́mọ alágbẹ̀dẹ nìbá jẹ́ máa dú ojú máa dú ẹnu máa ṣàgbọ̀n ṣàlẹ̀ wóríwórí torí bó finá ará alágbẹ̀dẹ àpò ṣeun bó finá ará ìlágbẹ̀dẹ àpò ṣeun fíná bẹ lẹ́nu ìlágbẹ̀dẹ. búra ní sàwà. ha iná ti jólóko iná jólóko mọ̀jàlá délé lóyún. tẹ̀sẹ̀ wá o. ògògó kúlódò ní gbórí okú sọyọ ò lẹ́jọ́ nu okú sóko ó dáa pọn èjì ògògó ọmọ àrùkù rẹ̀ kọ ọmọ àrùkòkò ọbẹ̀ tagbọ̀n ọmọ ẹni ara kan tí ń jíjọ́ àwo òkú ẹ̀kọ́ ìjẹ̀dù àkàrà ọmọ àrùkù wọjà mọ́ta ọmọ àrùkù wọjà mẹ́rìndínlógún òkúta àgbédọjà tí ó ta òkúta àgbédọjà tí ó lówó lórí òkú ọ̀hún la dá sọ fún táǹpẹ̀ lẹ́gùn lọ́yọ̀ọ́ lé ògògó ẹ̀yin lọ́mọ eégún sọ̀wọ́ bẹ̀ǹbẹ̀ lábẹ́ aṣọ. ọkàn bí ṣé ò sí ojú rẹ má kọrẹ lọ kó ẹ fàyàn mọ́ra rárá. ẹ wo bá mi èwo ẹni tó ń ṣe mí jẹ ọkàn kódà mẹ́wàá ń ṣe mí. ẹ wo bá mi ọlọmọbìnrin kan tí mo ti ń dẹnu ọ̀fẹ́ pọ̀ láti bí òṣùpá méjì sẹ́yìn nínú abúlé wa yìí ó sì ti fẹ́ máa fi gbogbo ara jẹ́ mi ní òwò ṣùgbọ́n ìgbà tí yóò mú mi dọ́dọ̀ àwọn òbí rẹ̀ ìṣe àwọn òbí rẹ̀ yarí pé òun kò lè fi mí sí ọkọ ẹni pé mi kò lè jáyà tèmi o. ẹ ti rí. gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé lóye ńlá èèyàn pàtàkì ẹni ńlá kan ní àárín ìlú wa ẹ̀ mọ̀ pé tẹ́ bá lọ bá ń bá àwọn òbí rẹ̀ bẹ́ẹ̀ bá ń bá sọ̀rọ̀ mo mọ̀ pé ọmọ yóò gbà àwọn òbí rẹ̀ náà wọ́n sì ṣètè mi yóò lè jáyà mi. ọ̀kàrẹ̀ àkàbí ọ̀rí ìtọ́ wíhun ọ̀sẹ̀ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ṣé torí rẹ̀ náà lójú rẹ̀ kọ́rẹ́ lọ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ wò mí gẹ́gẹ́ bí ipò mi àti gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ nínú ìlú yìí kò sí nǹkan tí mo tẹ̀tì nínú ìlú yìí tó mọ̀ rẹ̀ àmọ́ ju gbogbo rẹ̀ lọ mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ọ nígbà náà wà ní màjèṣí léńjeléńje nǹkan kan ṣẹlẹ̀ lákòókò náà. Ìfàkẹ́mi ẹsẹ̀ kọ́ ni pé mo nífẹ̀ẹ́ rẹ̀ tí mo sì tún jẹ́ kó jẹ́ ọkọ èkúrọ́ alábàákọ́ ẹ̀wà ẹ̀mí rẹ̀ èmi lọ́mọkùnrin sì ń dáa tó ni sì ń dáa tó mo sì fi èdìdí ìfẹ́ mo fi dì ọ́ lọ́wọ́ mú báyìí síbẹ̀ o kọ̀ láti jó sí dandan mi kí ló dé. gbogbo atótónu rẹ ló kúkú yé mi látẹ̀yìn. ọ̀rọ̀ mi ò yé ojú. ṣùgbọ́n ilé ìsìsì kò gbúdọ̀ jọmọ ọlọ́gbọ́n tèmi lẹ́yìn nínú rẹ̀ Àlàdé tí o bá mọ̀ pé o fẹ́ ti ọkọ lórí èmi Ìfàkẹ́mi kí ọmọ ọlọ́gbọ́n tiẹ̀ náà kó bu odò láàrin. tí ọ̀rọ̀ rẹ ò bá yé mi dáadáa tí ọ̀ ń sọ fún mi wípé omi otí dò ọ ti rúnu o kí n kán lomi kí n kán lodò kí n lọ rè máa bomi kí n lọ rè máa lúwẹ̀ẹ́ àbí ọ̀dà ọ̀rọ̀ rẹ ò yé mi bàbá nà ń bẹ̀ sàn láàrin ajínigbó ní pẹ́kọ̀rọ̀ kí ni tó fẹ́ kí n ṣe gan-an. Àlàdé jẹ́ àmúlẹ̀. ṣé èmi àti ìwọ ká lọ rè múlẹ̀. ìyá mi mo dúpẹ́ pé ẹ bí mi sáyé mo sì dúpẹ́ pé òkun pé ẹ̀wọ̀ mi dàgbà torí tọmọbìnrin bá rí ibi iṣẹ́ ìlú rẹ̀ ká a jẹ́ pé ìyá rẹ̀ dá a lọ́ọ̀dẹ ọkọ. Ìfàkẹ́mi ọmọ mi ìmọ̀ràn fún ará ìlágbẹ̀dẹ ọmọ awómi tó lè rọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà ọ̀fẹ́rẹ́ ẹ̀ ọ̀fẹ́ ẹ̀lẹ́kájú àgbẹ̀ tó mú àgbàdo owóró kan tó rí mọ́lẹ̀ tó fi mú àpò lọ sílé ọpẹ́ mi yóò máa dùn olódùmarè má sì máa dúpẹ́ fún Ìfàkẹ́mi ọmọ mi kí ló fà ìdúpẹ́ rẹ lónìí nítorí mo rí pé inú rẹ ń dùn. mi lóòótọ́ ni mo ti rọ́kọ tí ń fẹ́. ìròyìn ayọ̀ lélẹ́yìí mo máa dúpẹ́ lẹ́dàá mi o ìròyìn ayọ̀ lélẹ́yìí Ìfàkẹ́mi káwá lọ́kọ olóríire náà
ìyá mi ojúlọ́kọ mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. ìyá mọ̀ aládé ni ìyá mi. aládé wo ni. aládé ọkùnrin kan ṣoṣo tí ń bẹ nídìílé Ògúndì. aládé ọmọ Ògúndì mú Ifákẹ́mi ò lè fẹ́. ìyá mi onífẹ̀ẹ́ o. ò lè fẹ́ o. aládé nífẹ̀ẹ́ ìyá mi. ò lè fẹ́. aládé nífẹ̀ẹ́ ìyá mi onífẹ̀ẹ́ o. aládé nífẹ̀ẹ́ ìyá mi. aládé nífẹ̀ẹ́ ìyá mi. ò lè fẹ́ o. onífẹ̀ẹ́. Ifákẹ́mi àfagídí yìí náà bàbá ẹ̀ ló jọ bàbá rẹ̀ agídí òun náà agídí má má bá bọ̀ ni. ọbẹ̀ tí baálé ilé kì í jẹ ìyálé ilé kì í sè. baálé mi. n ò fẹ́ rí yín pẹ̀lú ìdílé òun rárá. n ò fẹ́ rí yín pẹ̀lú ẹ̀. ẹsẹ̀ pínyà láàrin ẹ̀yin méjèèjì. n ò fẹ́ jápẹ́tẹ́ ẹsẹ̀ ọmọ mi ń dílé òun rárá. ẹ dákun. gbẹ̀dú tí baálé ilé ìjó gbọ́dọ̀ lúlẹ̀dẹ̀ rẹ̀. ọkọ ṣoṣo àràbà sí gbogbo kìjìkìjì lọmọ yìí. kínú yìí wá túmọ̀ sí. ẹ jẹ́ pé má jẹ́ adáde lọ́wọ́. obìnrin yìí fẹ́ gbà bọ̀dé. ẹ bá jẹ́ àwò ṣe. ó dìde láàrin mo ní ọkọ láàrin. ṣé ká pa wọ́n dànù ni. aláǹtakùn takùn dísàsùn abàmì èèyàn gbogbo ọbẹ̀ wẹ́wẹ́ dẹgbò òru òru fún gbogbo wọn lójú. aládé ọ̀rẹ́ mi rẹ ti di dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè káàsì lórí ẹni tí ó jà sí. bàbá mi sọ pé ọ̀sán àtòru lèmi rẹ tá a sì lè rìn pàdé. mo wá sọ fún bàbá mi pé ọ̀rọ̀ fèmí rẹ ti dìbọn tó ti dún tí ò sì ṣeé dọwọ́ gbò. bàbá mi sì jẹ́ kó yé mi pé ilé Ògúndì ìmúlẹ̀ wò tèmi àtìyá mi fẹ́ fáwọn tọ́wọ́ ló sì lè. kí ni gan-an kí ni kí lẹjà mi ṣe fún bàbá rẹ gan tó ní mọ́wẹ́ níbú sọ fún mi jọ kí ni ọmọ ewújú mi ṣe tó ní kí n mọ́ rìn ní láàrin àjẹjì. Ifákẹ́mi ṣe kò yọ wípé afúnlẹ̀mọ́ ni kò ní sọ lọ́kàn ara rẹ̀ pé òun ò ṣekú pa ni aláti ṣe ara mi gangan èmi gangan ní ìmọ̀ àti ṣe ara ní ìmọ̀ àti ṣe ọ̀dọ̀ ara mi ìfẹ́ mi ọ̀pọ̀ tí mo fẹ́ bí ọ̀rẹ́ má dúró òjè ọ̀pọ̀ ni mo fẹ́ bí ọ̀rẹ́ tó lọ máa ní bá ṣe ń bí ọ̀rẹ́ kọ́ sáṣẹ mọ́ dáná. ṣé ohun tó ń sọ fún mi ni pé gbogbo òsì orí ibú tí bàbá mi rẹ̀ ń ṣeun kò lè dí a lọ́wọ́ ó dé ọ lójú ìfẹ́ mi ó dé ọ lójú ó ṣeun ìyàwó mi wọ́n ní kí olóríkì fún ìmọ̀ tó o bá kọjá bí tó wà ń ilé ọ̀gá jọ lọ. níbo ló ti ń bọ̀ rí. ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mọ́ rí iye báyìí. ọ̀rẹ́ ìwẹ mọ́ rí iye báyìí. níwọ̀ olórí ẹ̀sọ́ fún mi bá wọ̀ ọ́ lọ́nà. bàbá mi ẹ dákun tí adébó sí mọ̀ bàbá mi ẹ dákun. sórí pálọ tí lápá nìwọ ọmọdé ìfẹ́ yà ọ̀gbọ́n náà rárá àbí bẹ́ẹ̀ kọ́ n ó jẹ́wọ́ fún ọ pé mi bàbá rẹ̀ mi ni mo bí ọ. ìyá Fadékẹ́mi. ó baálé mi. gbà lọ́wọ́ mi. baálé mi. wọ́n mọ̀ rẹ bí léèrè ibi tó lọ dájúdájú ò ń kọ́ ọmọ yìí sí mi. bàbá mi ò mọ nǹkan kan pẹ̀. ọmọ nǹkan kan pa ẹ̀ wàyí òfin mi rè látòní lọ. ẹ̀yin ẹ̀sọ́ látẹnu ẹ̀ ní lọ kò gbọ́dọ̀ jáde nínú ilé yìí ẹgbọ́n báwọn tó bá jáde nínú ilé yìí ẹ̀yin ẹ̀sọ́ wọ̀nyí ẹ farapa gbogbo yín lẹ farapa. Ifákẹ́mi mo wí ọ títí mo pa láàlọ́ fún ẹ títí àgbà tó lóòní gbọ́ wáyé ẹ lóde báyìí. ìyá mi ẹ dákun bá bàbá mi ẹ dákun. tí mi bá yẹ bẹ bàbá rẹ mo lè bẹ bàbá rẹ. ìyá mi ẹ dákun. mo bá kẹ́mi kò jẹ́ wọlé. bóyá kó rẹ̀ wọlé kó yá ọ̀bọ oníbo mi tó lọ ni.
àbọ̀ ní irú kiri kan tó tún fẹ́ rìn. baálé mi ìrèmọ̀gùn ará ìlágbẹ̀dẹ ọmọ awóre tí ó rọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà ọ̀fun rẹ̀ báwo ló nírè a ò roko báwo ló nírè a ò yẹ̀nà baálé mi èmi ló wá ṣe tá bá fi ọmọ wa tá fi sí ìhámọ́ tí a ò jẹ́ kí ọmọ ọlá kórè kò yọ fàǹdà lọ́dẹ̀dẹ̀ rẹ̀. ẹjọ́ mi kọ́ àìgbọ́ràn rẹ̀ ló fà á. tó bá jẹ́ báwọn ọkọ mi olówó orí ìlú bá mi dáríjì irú rẹ̀ òbí ṣọmọ lọ́wọ́ rẹ̀ mọ́ láéláé. mo fi yún fún ọ kò sì yí ọba mi mo fi yún fún ọ ṣùgbọ́n lórí nǹkan kan ni olórí ẹ̀ṣọ́ gbogbo ìgbà tọ́mọ náà ó bá jáde nínú ilé yìí ibikíbi tí ń bá ń lọ wípé ọ̀ ń tẹ̀lé lẹ́yìn débẹ̀ kò sì gbọ́dọ̀ kọjá ibi tí ń bá fọ̀nà ẹsẹ̀ rẹ̀ lé. Àlàdé ọmọ ṣáàjì èmi ló dé. kò sí ewu bá mi àmọ́ ìrìn sùn ilé sùn bá mi ilé sùn. agbèrè ọ̀gá agbèrè máa yòrò máa mójúlé kókó lójú wọ́kìkí jìgbìnì ìwọ lọ́mọdún bá gún márèrò bá rí bàbá tá a mọ ọmọ èmi ló aṣẹ́jọ́ nǹkan wọ́n ṣáàjì òṣà dárun mọ́ mi lójú. ṣebí ẹ mọ ọmọbìnrin tí ìní rẹ̀ ń tẹ̀lé ra wa láti jọjọ́ yìí bàbá rẹ̀ sọ pé àlè fẹ́ ra bàbá rẹ̀ fà kíkọ́rí àgbà akin. ó sì mọ̀ mí ó sì mọ̀ mí tó o ti bá a sọ̀rọ̀ ìwọ àti ẹ̀. bá mi ẹni rẹ̀ sọ̀rọ̀ a sì nífẹ̀ẹ́ ara wa ṣé wàá dáa kẹ́ ẹ wà nínú ìlú kí n mọ̀ nàgà láti mú nǹkan láti ẹjọ́ yẹ kó sì mọ̀ nira. wọ́n gbà tó ti ṣe ti ohun ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń dá ládàá sí nínú ìlú ìmì ìrágbérí wọ́n ń dànù ṣé aláriwo lọ́fẹ́ ni àbọ̀nbọ̀nkẹ́lẹ́. kí lẹ sọ. ń tọ́ sọ ni. tí n bá gbọ́ yín bàbá mi ẹ̀ ń béèrè pé ṣé ìgbéyàwó alárinrin ni mo fẹ́ nàbí. ojú mi ò sọ fún ọgbà rẹ. ìgbéyàwó alárinrin ni mo fẹ́ o. alárinrin ló fẹ́. ń tọ́ ọba bẹ́ẹ̀ lèmi náà fẹ́. orí dábì ṣèwé náà tí ì kú ń bẹ́ẹ̀ wò ó wojú mi. láàfin láti yanjú ìyàwó bá di tiẹ̀ lọ́ba tán. bàmí ọ̀rọ̀ tí mo sọ máa ń ṣeun tẹ́ kàn mú bí kíní báyìí o a ní bàbá rẹ sọ pé àlè fẹ́ra mi sọ fún lọ́sùn rẹ̀. wàá fẹ́ra mi sọ. ẹ̀sùn fẹ́ra. ọdún tó bá jẹ́ báwọn. lọ́nkágó agbérí. ọmọ yìí wà lẹ́gbọ̀n. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ bá ń wá pẹ̀kù wá fáwọn olóyè yìí. ọ̀tá bọ́ ìsọ̀rọ̀ mi fún ọ̀rẹ́ sọ̀rọ̀ mi fún rárá iṣẹ́ ìdúró ni agbọ́dọ̀ jókòó. kábíyèsí aláìlọ́ lọ́rùn àṣì o pé kó o fi èdénú kó o sì mẹ̀dọ̀ aáwọ̀ tí bá ń bẹ láàrin agboolé yín àti agboolé àwọn ògùn dì mú wọn ní kó o gbàgbé ẹ̀ kó o jó di àjùṣe yín báyìí tẹ́gun ju aṣọ bẹ́ẹ̀ ni ó sì mọ̀ pé tó bá mú ọba arárù mi ń sẹ́ ọ̀tún ìlú tó dé máa pajá bọ̀gún lágbo òlú kan tí ọ̀tún ọ̀bà fẹnu kájú ọ̀hún kò pajá kò bọ̀gún ọkàn sájá ló fò mí. àti wípé kábíyèsí ní ká wí fún ọ wípé àwọn ọmọ méjèèjì bó ṣe nífẹ̀ẹ́ ara wọn tó wọn ní ò ṣe fìdílé méjèèjì lẹ̀ kó máa ṣọ̀rẹ́ ara wọn. àgbà kí àgbà oyè mo fẹ́ o jèbùrẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí pé àwa àwò ṣàṣàlà ń bẹ lórí ìlú yìí ọ̀rọ̀ náà yà wá nítorí àwọn onígbàwọ onígbọ̀wọ́ báwo gbáwo onígbọ̀wọ́ àwọ atẹ́ àwọ àfàyà jèbùrẹ́ abẹ tí ibẹ̀ orí olú babaláwo ni àtẹ́lẹsẹ̀ tí bẹ̀nà babaláwo ni kíkì pápákọ̀ràn tí ń bẹ ní bẹ̀bẹ̀ rẹ̀ rí babaláwo lòun náà bí orú bá mú abẹ̀bẹ̀ ní í ṣonípẹ̀ rẹ̀ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. tí ọ̀rọ̀ kan náà tí ọba rán gbogbo yìí kẹ́ ẹ wá sọ fún mi náà. bẹ́ẹ̀ ni. Àgbàkin gẹ́gẹ́ bí ìyálòde dákun Àgbàkin ẹ jẹ́ káwọn ọmọ méjèèjì yìí kó fẹ́ ara wọn torí pé obìnrin lèmi náà ẹ dákun jẹ́ kán fẹ́ra wọn wọ́n nífẹ̀ẹ́ ara wọn. ẹsẹ ẹ̀yin ìlú olóyè Àgbàkin olóhùn ọ̀fọ̀ olóhùn àbí Àgbàkin
àwọn tí ẹ pé kí n fi lẹ̀ yìí wọ́n ti bẹ́ gígbó lánàá wọ́n ti bẹ́ èèyàn mọ́ ọ̀rọ̀ náà ojú okun rẹ̀ ti lọ kò ṣeé tú mọ́ ẹ bá ń sọ fọ́ba ẹ pé ẹja ni kì í ṣàkàn ọyẹ kọ sọ bẹ́ẹ̀ inú bí ọ̀gá akẹni ṣe ìdálò òṣèlú eégún nígbà òun olùkọ́ ọjà gbọ́ òṣèlú kejì tí ìbá bínú tó bá rẹ̀ ní bẹ̀ ìbọn ni olóyè ọ̀tún ló dúró yìí wọ́n à ń sọ̀rọ̀ ti fún àgbà akébí àbó òwojú mi ni. àgbà akẹ dákun jèbù rẹ. àgbà oyè mo fẹ́ owó tì mọ́ ni má rọra dé egun. ṣe rí mo ti máa tó sàgbà akẹ kò fẹ́ sọ fún nǹkan lójú wa ni. ẹ̀yin ẹ̀ sọ. ṣé ban yín wà ní kíkì. ẹ̀kẹ́. àgbà akẹ báwọn àwọn ọtún ẹ̀sùn ẹ wá ọ̀nà rẹ̀ ẹ bẹ́ẹ̀ jà sí i. kákẹ́gbọ̀n. àgbà akẹ àgbà oyè mo fẹ́ òrà àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí kó sí mi. olórí ẹbí tí ń ṣe tí. ẹ̀yin tẹ́ ẹ̀ mú kankan mo ti kan mí bí ojú egbò ni wọ́n ń tì kágún ẹ̀yin. Tani. Láàjì kí ló dé? Báwo ṣe ṣe? Èrò sì bọ́. Bá mi rẹ́kọ́. Bá mi wà olórí ẹ̀ṣọ́ nìkan lórí mi. Olórí ẹ̀ṣọ́ nìkan sọ lórí ẹ̀pọ̀ ọkọ̀ ọjà rẹ̀. Gbogbo nǹkan tá à ń dọwọ́ bò ó yẹ kí a ṣe é sí. Ṣé kí ni? Mo bá mi jẹ. Àyùkò jẹ́ àṣẹ, àlàyé jẹ́ àṣẹ, bẹ́ẹ̀ ni jẹ́ àṣẹ. Ọmọbìnrin náà ti mú ara wọn lọ ní. Jẹ́ àṣẹ. Ẹ̀rù ń bà mí sùn báyìí báyìí. Ọmọbìnrin ẹ̀yà mi ń já o. Kí n mọ̀ bọ̀ lóòótọ́. Ó ti dọ̀ ojú pé ìgbọ̀kùn òye ń gbà tọ̀. Ìgbọ̀kùn òye mi lé ọ̀dọ́ nìkan lórí mọ́ ọ̀bọ̀ jẹ́ àṣẹ. wọ́n wá pé àgbà kí n fìbọn lé o. n lé mi nìkan kan sọ ọgbọ́n ni ọ yìnbọn fún mi mo sì kú. ẹyin ó pa ọ pátápátá. ikú tí ń pajú bá ẹni owó ńlá ní ń pa fún yẹn o. sọ gbádùn. ọ̀ ń jẹ́ kó yé mi dúró tí n bá gbọ́ ọ yé ọ̀ sọ fún mi pé àgbà kí n fẹ́ pa mí nù. ẹ̀kọ́ ti fojú mú mu. bẹ́ẹ̀ ni òsì náà ò jẹ́ ìpàlà gba ẹnìkan ipa wo. tí ìbá ṣe pé kan ṣàgbà kan yọ kí la gbé. Aládé mo fẹ́ rí ọ. aya ọ̀rẹ́ mi. aya mi ṣùgbọ́n ọtí kù ọtí ọkọ̀ òkú ọkù bá kan ṣé ọ̀pọ̀ ọ̀rọ̀ mọ̀ bá lórí ìjókòó. o ti ṣe ní tí ò dáa fún o ti sẹ́nu. èèyàn bú ni ọ lọ́rẹ́ bá. kẹmí ní sí ọ. amúbíayá o tiẹ̀ rẹ̀ ní tiẹ̀ túra ká wọ ọ̀rọ̀ ọmọ bá ń bẹ̀ ń ọ̀sùn à ń ṣe báyìí kí ló dé. Aládé mo ti fẹ́ra kù. yéè mo kú ọ ọ̀sẹ̀ kí ni. mo fẹ́ra kù. ọ̀rẹ́ mi mọ́bìnrin òjé. ayọ̀ mú gbọ́ o. kí lọ gbọ́. mo fẹ́ra kù. sọ ti pálẹ̀ ní ti bàjẹ́. ìwọ mọ rí kó mọ kó kiri ẹ kú oríire. sọ gbádùn sọ gbọ́n tó sọ ni. ṣé tí ò dá ló sọ ni. ọ̀rọ̀ burúkú ni. olóhùn fẹ́ra kù. ṣé kò sí mọ́tà sí sọ́yà yín. kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. dànù aya mi yóò dáa fún ẹ ọ jèrè oríire ọkàn wo inú tóbi sóyún ọ fi èyí rẹ gbọmọ pọ. ọ ṣe máa dún àlẹ. wá wò fílẹ̀ lọ́kàn balẹ̀ o tó ti gbọ́ kò sí nǹkan kan bó ṣe lóyún wẹ́rẹ́ yìí ó bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ìwọ máa lé ń tẹ̀. kí mọ lọlé ẹ tẹ wá nǹkan ṣe sí o sábà kí bàbá mi rorò pọ̀ òun náà mọ sálàyé fún un bàbá rẹ rorò pọ̀ yóò wá yanjú sí bẹ́ẹ̀ ni òsì láwọn oje mo sọ fún mi bàbá rẹ yìnbọn pa mí mo sì kó ọba dé àyín sẹ́yìn ní ìsẹ̀yìn ọ sọ fún mi pé kí ìfọkàn mi balẹ̀ kí bàbá rẹ kúkú pa mí. mo wà lẹ́yìn rẹ bí. irú àdáadáa wo ló ń sọ báwọn. ṣé dúró ṣé ìwọ gangan lọ ń bẹ lẹ́yìn mi ni àbí bàbá rẹ. àwọn méjèèjì èmi rè bàbá mi náà rè
wọn ò sì ní pa mí mọ́. wọn ò sí nǹkan tí ó sọ wọ́n wá wọn gbọ́ o a ṣe ìyàwó yín láriwo a pariwo tá yóò gbọ́ tọ́run mọ́ tọ́run bá tún wá gbà ká pariwo a tún máa ṣe lóní kókó bẹ́ẹ̀ ni. ẹ ṣe lóní kókó. bẹ́ẹ̀ mo sọ ẹ mọ ìdá ẹ já lọ jàre. lórí ìbúsà lọmọ ọba yìí kí n mọ̀ kí wọ́n sì yàn ọ́ lọ́rẹ̀ kí n mọ̀ kí wọ́n yàn ọ́ lọ́rẹ̀ ó sàfẹ́ bá tẹ̀mí jẹ́ kọ̀sílẹ̀ ó dà ẹ já lọ. kábíyèsí bàbá mi ọba dádì owó ọba tó tẹ̀pá ìlẹ̀kẹ̀ ọba àwọn ọba gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń sọ fún mi kí n rèé mọ́kọ wálé bàbá mi ti rọ́kọ tí ń pè. Adéṣẹ́wà ọmọ ọba ó kábíyèsí. wọ́n fẹ́ kọ́ rántí pé ọmọ ilé ọlá ni o ọmọ tí wọ́n fẹ́ ní sùlọ́kà ni o ọmọ inú ọgbà ló sì jẹ́ ọ̀gbọ́dọ̀ sí súyọ́. dákun kí lorúkọ ọkọ tó olórí tó fẹ́fẹ́ àti pọ́mọ ìlú wo ni. Adéyínká ọmọ ọba ni nílùú òdì kejì. ọmọ ọba lọmọ ó ti dára Adéyínká ọmọ ọba ó ti gbọ́ báyìí tọ́rọ̀ bá kágàdà gbà ó níbi tí a kọ̀rọ̀ tẹ̀wé sí ó ti gbọ́ tiẹ̀ ọgbọ́n lọ́ọ̀rì bá ń bóyá lọ́ọ̀rì bóyá. ọ̀rẹ́ mi ogun ti dé ẹni tí bàbá ní kí Ifákẹ́mi má fẹ́ ó mà ti lọ ní oṣù. èwo ni yé kọ́ ni mò ń bá ọ sọ bó ṣe gbà mí ni o èmi láti ṣe sí. èmi ò kó sínú ogun àgbákin o èmi ń lọ lé mi nù o. ọ̀rẹ́ mi ẹ mà gbà mí ẹ̀rẹ́ ni àfọ̀rọ̀ lọ ọ̀rẹ́ mi wá kémi nìkan bá ń ṣe ní wà. Adéṣẹ́wà ọ̀rẹ́ mi ṣé o rí ọjọ́ ìgbéyàwó rẹ̀ yóò má lárinrin tó fẹ́ gbọ́ mo ti lọ ṣètò fáwọn ẹlẹgbẹ́ wa tó kù nípa ìgbéyàwó rẹ̀ kódà aṣọ táwọn ìjọ̀nà ìlú ìdíkejì láti tẹ́lẹ̀ pẹ̀lú ènìyàn kí ló wá ń bẹ̀ lẹ́rù Adéṣẹ́wà fọkàn rẹ balẹ̀ kò séwu. sóòrì ọ̀rẹ́ mi ẹ̀rù ló ń bà mí sọ mọ̀ pé Adéyínká ọmọ ọba ọkọ tèmi Adéṣẹ́wà kan ṣoṣo nípòdì kejì lóun ti ń bọ̀ wá ẹ̀rù sì ń bà mí tó bá fẹ́ mi sí yóò fẹ́ mi lọ sí ìlú òdì kejì lọ́hùn tí èmi ní wàá máa rí ẹni gbogbo ìgbà mọ́. Adéṣẹ́wà ọ̀rẹ́ mi ẹ̀mí ló ní ìsọ̀ fún wọn ẹyẹ lé ní mí tí ò bóni lè jẹ tí ò bóni lè mu kó wá dọjọ́ ọkú kó wá ló fẹ́ yẹ yìí èyí ló fi ọ́ lẹ̀ èyí ló fi ọ́ lẹ̀ nígbà kan sórí ó bá ti ń lọ báyìí èmi ló rí bó lọ báyìí èmi ló rí kí ló wá ń bẹ̀rù fún tó fẹ́ gbọ́ ń ṣe ní nǹkan fèmí àti ẹ̀sìn bí ìkọ́ náà kí sì ń ṣe mí nìyẹn kí sì ń ṣe mí nìyẹn Adéṣẹ́wà. Mariaba. ọ̀rẹ́ mi bó wà ní tí ọ̀pẹ balẹ̀ ń sì báyìí ní sì bá kí sí ọ̀rẹ́ mi ò lè bá kí sí. ọmọ ọba Adéṣẹ́wà bá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó fún mi láyé ìyá ní gbólóhùn. ayé ni ní gbogbo àgbà yìí kò sólùwẹ̀ nǹkan kẹ́ ni ẹkùn ọkọ ìyàwó bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi ò lè yẹra nítorí bí ìdí bá fà ìkarahun ni a sì tẹ̀. sọ́sọ́ ohun tó fẹ́ sọ. a máa sọ àwọn ìkòǹkò lójú ọlọ́rọ̀. ó wù mí ká máa jọ ṣe wọléwọ̀de ká máa fọ́ra wa. sórí ìyẹn òbí ọ̀rẹ́ mi ò sì gbà mí. Adéṣẹ́wà fọkàn rẹ̀ dànù ayé àbọ̀rùn àbí kí ni wọ́n pè é. káàbọ̀ alágbàwí. ṣé o máa pé o máa Adéṣẹ́wà nínú ìlú wa yìí àbí o mọ́kọ rẹ̀ ní òdì kejì lọ́hùn tó fi wá jẹ́ irú wọ gan-an ló kù tó
tó fẹ́ Adéṣẹwà. ìjó dandan alágbàsọ èyí sọkàn ẹ nù má fi lomi dá sí ilé gbogbo lẹ́gbẹ̀ẹ́ èyí sọkàn ẹ nù ṣé òun fi ẹ ṣé wọ́n lọ́mọ ọba ìwọ lọ́mọ ọba báwọn èèyàn ṣe mẹ́rin ikú oníkúlẹ̀ yẹn ti kó sínú báyìí ṣé wọ́n mọ̀ bá sọ wé ọmọ àlè olórí ibú àbú olùsí ike ọkàn. níwọ ìwọ ayé àbọ̀rùn àbí kí ni wọ́n ń pè é àyà máa kù ẹ́ gan-an kódà ó ò ní bẹ̀rù kankan bó ti mọ̀ ó kéré tó. sóòrì ìjọba tí bá tún gba ọ̀nà ẹ kọjá sóògbà dùn ìjọba tí bá tún gba ọ̀nà ẹ tó dá dúró ìfìwé ìfìwọ̀n ìlà ìdí ìsọ̀rọ̀ bàbá mi fún tó ṣe ẹ lọ́pọ̀ ẹja lọ. dàbí àpò ẹ̀wà. ìwọ olórí búlù wa ṣé pàdé ọmọ ìkùlé wa kẹ. ìkùlé ìlú ìkùlé ìlú. mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ o. Apá. Bàbá ní kí n lọ gbé Àlàdé tó fún Fákẹ́mi lóyún wá nísinsìnyí bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ tẹ̀lé mi. Apá ò jílé mú. Ẹ máa lọ. Bẹ́ẹ̀ ṣe bá kọjá ngóngàn. Bẹ́ẹ̀ ra kọjá ngóngàn. Ẹ máa lọ ẹ bá mi ní. àgbàlẹ̀ lọ tẹ̀ bọ̀ tẹ̀ pé bàbá sẹ́kìrì bájá lọ́rùn àwọ̀ ò ní tọ́jọ́ kábíyèsí máa ń wọlé mi ràn. ó lóun ò tiẹ̀ fẹ́ rí wọn rárá kó wọn fẹ́ àwọn méjèèjì tá a bá ní boró ní ọ̀hún tó bá ṣẹ́yìn tó lọ retí pọ̀ mẹ́rù ó dòfò fáwọn mọ̀lẹ́bí tiẹ̀ mọ́ náà. yé mo kú ẹgbàá mi o yé olórí burúkú náà wẹ̀yàn yé o yé yé. ibà ọmọba ẹgbẹ́ mi ò sì gbọ́ ọmọ ọba lẹ́sẹ̀. múra ní sèwà wà. ọmọba ni ìmọ̀ náà ní aṣítà bọ́ ni. ẹgbà mi ó ti pa ọmọba lẹ́sẹ̀ wa o wọ́n ti pa lẹ́sẹ̀ wa ọmọba o pé gbogbo àwọn abúlé ẹgbà mi o. ọmọba ọmọba ọmọba. iná ti jólóko iná jólóko mọ̀jàlá délé lóró yìí. tẹ̀sẹ̀ lọ́sọ̀. iná ti bọ́ sí lásán iná bọ́ sí lásán ń bọ̀. ọwọ́ ọ̀bẹ lọ́bẹ̀ fi ibẹ̀ su àwọ̀ ogun ọwọ́ ni gbóúnjẹ fẹ́nu ẹsẹ̀ mi ò tìrì gọ̀gọ̀ ni mo mú rí gbá àbùsọ̀ mọ́ tìrì gọ̀ ojú mo mú ọ̀ràn kankan dírodíro àkàí mà gbá o ẹlẹ́sẹ̀ mọ̀gbé ọ̀ràdà ní ẹ̀. dúró báwọn tàṣẹ tínátíná mo fi bọ́ sọ̀rọ̀ mo ní dúró báwọn táwọn náà ìwárí ìpèjẹ́ ìpèrè lámọ̀gbọ́ wọlámọ̀gbọ́ lódúwàmú wòsàn tí ibà sí ilẹ̀ ń sòwò ìjàwó kólójò lódúwàmú alágbà níbàwọ̀ ẹ̀la gbogbo àmàlẹ̀ kan lé àìlá gbogbo àmàlẹ̀ kan lé níbàwọ̀ ẹ̀la nàgàràgà kámàlẹ̀ kan jà àìlá nàgàràgà kámàlẹ̀ kan jà níbàwọ̀ ìgbàwò rẹ̀ gẹ̀gẹ̀ ká bá fọwọ́ ẹ̀ tíbi ká gbéra ọbẹ̀ tẹ́lẹ̀ yìí. ọba ni labalábá rẹ tó bá fúnná dá aṣọ rẹ ó gbiná mo ti rí ọtán o ti ń kan lẹ̀kùn ilé ikú àbí bẹ́ẹ̀ kọ́ ebi lọ ń ta fàájì ọ̀run ló ti gbà. kábíyèsí alátẹ̀kẹ́jì òrìṣà ẹ kú àtẹ̀mọ́ra ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí n ò lè ní ẹ má rò láròjù
torí pé àkíyèsí làgbàlagbà ní ṣe bí ìwúlò wa. wọn lágbà tí ò lákíyèsí ni máa sọnù gbódilé inú gbé èsèlè èèyàn gidi àwọn ọ̀bọ àyà òun nàkí ní gbénú gbó. àkíyèsí tèmi wá ń fojú àgbàlú gẹ́gẹ́ bí olóyè ọ̀tún tẹ fún lóyè tó máa ń tọ́ yẹ kó ṣe àti ṣe ni o àti ṣe ni kò lè mọ àwọn àkókò wọn pa wọn wá o. àwù olóyè ọ̀tún arọwà wo ló fẹ́ ṣe fọmọ tá a fi ìyá rẹ̀ bóyé mọ́já ìbéèrè rẹ̀ àkọ́kọ́ ni ṣé o ṣe ọ rí odidi ọmọ láì ṣáàbọ̀ àwù olóyè ọ̀tún. ẹ jẹ́ a ní sùúrù o elédùà ló lè bá wa tó ọ̀rọ̀ yìí o elédùà ló lè bá wa tó o torí níjọ́ kìíní àná nígbà tí kábíyèsí pe àgbà akin wípé kó fáwọn ọmọ méjèèjì lẹ̀ kí wọ́n fẹ́ra wọn kò gbọ́ o tó bá jẹ́ pé ó gbọ́ngbà náà àwọn ọmọ yìí ò ní wá orúkọ tuntun wá fún o kó máa wá jẹ́ abániwọ́ràn bá àrídá o. ntẹ́mi wá sọ gan-an nù àìsí ọkọ̀ gbọ́kọ̀kadà. ẹ ṣe ẹkú dárò mi balógun àìlọ́ba ká lójó béèyàn bá lọ́ba tó bá lójó ọ̀fẹ́rẹ́kú ní gbẹ́rù wọn lábàdí balógun àṣẹ ni mò ń pa ọba kì í dábàá bọ́jọ́ ṣe yọ lónìí tí fákẹ́mi ọmọ àbákin tó bọ́jọ́ yọ bọ́jọ́ bá ti ń wọ̀kùn mo fẹ́ kọ́ bọ́jọ́ wọ̀kùn lọ́ọ̀rẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. àṣẹwájú kábíyèsí. ṣeun sínú ẹ̀. wọ́n mú ọmọ àgbà akin wọ́n pàdánù máa wo gbogbo bí ṣe ń dárúgúdù lẹ́nu ìlú o. àgbà akin rí i pé wọ́n mú ọmọ ń balẹ̀ tán òun náà ṣe méní ṣe méjì ó pe gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ó ní wọ́n máa bàlújẹ́ ó ní wọ́n máa pa kúkúrú ó ní wọ́n máa pa gúngùn ó ní wọ́n máa poyún inú kí wọ́n máa pàṣẹ. ọmọ mi dàrí. Ṣàngó! ẹ ti dáràn òfò ti sẹ́yìn ẹ ti sòfò ọmọ mi òkú obìnrin ọ̀gbárawú ayé ọkùnrin ọ̀gbálẹ̀ lọ́fìn ọjà wùjàwùjà sáà tààtà ní tàwọn lẹ́nu ẹ ti kè mọ̀ ẹ ti rí ìfín ẹ̀yin ẹ sọ ẹ ká àyàn tó pọ̀ ẹ jáde láàrin ìlú ẹ pẹ́ kékeré wọn mọ abẹ́lé mu nẹ́nẹ́ gbàlagbà bí àbírọ̀gbà ẹ pẹ́ sọ wọn bá bí ọmọ kan ní tẹ́tẹ́ gbogbo ẹni tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀ ọkùnrin tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀ ẹsẹ̀ wọn sàkà jájí gbogbo ẹni tó bá dùn yín lọ́nà gbẹgẹ má ṣe yìí ẹ̀fọ́ tó ṣe lójú ẹ̀dọ́ tó ṣe lójú. ẹ̀fọ́ kákàlù ẹ̀tẹ̀ wọn lójú mọ́lẹ̀. ìwọ ń tiẹ̀ ìdílé mú ẹ̀yin méjì ẹgbẹ́ bí ìwọ tẹ̀lé mi. pamọ́lẹ̀. olúwawo ṣé àgbà kí wọn mọ̀ wípé ìdálù níṣèlú ni àbí ọ̀pọ̀ wọn mọ̀ wípé ọmọ yìí ti fẹ́rakù kíkú tó mú un lọ. àgbà kí n mọ̀ ìlú kò kàn mí làgbà kí n lù ìlú bílù bá lè tú kó tú ló fẹ́ lù
àkùságbé ọ̀la ẹ pẹ́ fún wa. sẹ́rí àfinipé ní àfihàn tó máa roko sọ́bà ń tẹ́wọ̀lú. agbá kí agbára òjò rè gbóhùn òwòlé ẹ wá wòrò sàṣàlà nígbà. bẹ́ẹ̀ni má jẹ́ ká ká òwò àkàyìn lórí ọ̀rọ̀ yìí mọ́ ọmọ tá a kúkú ń wí náà ó kú ti wà lákàtà wa ní gbòdì ẹja bẹ̀rẹ̀ ètùtù ká ṣe ń kọ́mọ́ kóbó. ẹ wò ó ifá kan sọ̀rọ̀ ó ní ọ̀wọ́n rí ṣògbè ògbè ṣọ̀wọ́n rí babaláwo wa ṣe bí ojo àwọn àgbà ìṣègùn wa ṣàìgbọràn àwọn amọ̀jẹ̀sí àwọn kéékèèké ní gbọ́ṣẹ́ èṣù tí sọ pé àwọn ò gbọ́ irú àwa awo àgbà báyìí bá rí wọn àárín wọn rí wọn àgbà kí mọ nǹkan tó ń ṣe èyí tó dùn mí jù náà ọ̀rọ̀ yìí nígbà tí kábíyèsí tèmi tó ní kí n tẹ̀lé àwọn olóyè dé ilé rẹ̀ kí n lọ pẹ̀tù sí lọ́kàn tó lé wa bí ẹ̀rọ èmi sì ti wá wò wípé ẹni tó mọ ibi tó ọ̀rọ̀ ń wò sí ọ̀tá ọlọ́rọ̀ ni gẹ́gẹ́ bí kékeré àwọn ṣe wí ìgbójú ló kọ̀ọ̀kan lọ sí. ẹ̀gà ṣúṣú ojú àwo pé ẹkùn sọ̀rọ̀ ajá ò gbọ́dọ̀ gbé ó ṣe mí péré péré péré. bó ti ń ṣe ọ́ ló ń ṣe mí ọmọ ìyá mi. ó dáwó ó dìmùlẹ̀ ó dáwó ó dìmùlẹ̀ ó dáwó ó dìmùlẹ̀ tódó bá dé o kò gbọ́dọ̀ ríta ó wá dàjọ lọ ó dàjọ bọ̀. àwọn ò gbọ́dọ̀ sí lọ nílé àwọn ọ̀rẹ́ mi. ṣéèsì kò sí ọwọ́ ẹ̀ṣọ́ àgbà kínní wọ́n ti mú wọn ti fọ́sùká sílùú wọ́n ti pa kúkú wọ́n ti fọ́ nílùú. ẹ ṣe mi nígbàlẹ̀ ló máa pọ̀ ọlọ́mọdé kó mọ bí wọ̀ kó gbà ẹ ṣe mi ẹ ṣe mi mo gbà ẹ ṣe mi ẹ ṣe mi ẹ ṣe mi. torogini là bá gbé torogini là bá lùkù ọ̀sán gangan là ń pe lẹ́kùrú ìsìnkúsì là ń sin ajá ìsìnkúsì là ń sin wọ̀fà ìwọ̀fà kan ò ní dàgbàdàgbà kó lóun ò sí olówó tòun mọ́. ìgbà arúmọlẹ̀ olúkọ̀tún mo pè yín ìgbà arúmọlẹ̀ olúkòsì mo pè yín ìgbà arúmọlẹ̀ àrígbùngbùn ayé yìí mo pè yín ẹ sọ̀kalẹ̀ sáàrin ẹ̀yin ẹ wò mí ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètùtù tó yẹ ńlá wá ṣe fún arábìnrin yìí nígbà tí awóyẹmí ti wà lójú ètùtù lọ́hùn tóun ti ń bá ètùtù lọ kò nítorí wa bàjẹ́ o ọlẹ̀ ẹnu rẹ̀ la gbọ́dọ̀ yọ gẹ́gẹ́ bí mo ṣe wí torí gbogbo alamọ̀pọ̀ ọlẹ̀ ẹnu rẹ̀ ò gbọ́dọ̀ bá wa. bẹ́ẹ̀ni ó ṣèwọ ìṣà. ẹ wá wò mí tó ní kálukú wa bá lè wí ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní wí. olúwo ẹ gbọ́dọ̀ tí bá sọ ni nígbà tó rùn mí là ń bọ̀ wálé ayé ó ní mo rúbọ kú mo rúbọ àìsàn mo rúbọ àṣẹrí ó yá ikú kó máa lé lórí wa kékeré ó yá ikú kó fìlú wálẹ̀ báyìí àìsàn kó fìlú wálẹ̀ àkúfà kó fìlú wálẹ̀ ẹ tó ní wọn ní olúbìkí bẹ́ẹ̀ ló kọ́kọ́ jáwé gbó sọ bíkí bẹ́ẹ̀ ló kọ́kọ́ wá gbó àtẹ́lẹwọ́ mi ò tó alúbẹ̀bẹ̀ àtọ́rọ̀ mi sí alúbàbà tọ̀tọ̀ àtòsó yá kó wá dàṣẹ báyìí o tòun náà sáyé tètè báyìí níwò ọjọ́ àníbẹ̀rẹ̀ báyìí níwò ẹ̀bọ́n náà sáyé mílẹ̀ báyìí tó kété ire nílẹ̀ pélépè kó máa gbẹ́nu mi sàṣẹ ó yá nínú ìlú wáyá. ǹjẹ́ ikú bírímù bírímù òkùnkùn bírímù bírímù òpépépèrègún ní ṣàwọ̀ òpépépèrègún ọkùnrin yẹ̀rù ní ṣàwọ̀ ọkùnrin yẹ̀rù ikú níjọ̀sán òkété níjòrú ọ̀nà kan náà ni wọ́n ń tọ̀ wọn ò fi ojú kanra wọn ẹ wò mí orúre àwa lọ̀sán láti sin lọ àgbọ̀dọ̀ fojú kanra wa mọ́. wọ́n ti kíní márùn gìnìgìnì wọjà wọ́n ní a kì í ṣàkẹ́ndú lọ́gbẹ́ a kì í di àmọ́ yé lókun a kì í rí padà láre ṣíṣí ǹjẹ́ gbogbo aráàlú yà dẹni ọ̀wọ̀ lónìí o ọ̀wọ̀ kókó la fi wọbi ọ̀wọ̀ òrìṣà la fi ń wà fífi tí àfífín ló fi ra rẹ̀ jì fòrìṣà tó ifá kẹ́mi o ikú kó máa rí wa kété lẹ̀ yìí o àrùn kó máa rí wa kété lẹ̀ yìí o tó o bá ti lọ o gbọ́dọ̀ padà wẹ̀yìn ikú kó máa lọ ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀rọ̀jídégé bá lórúkọ à ń pè fún ọ̀sán fún ọmọdé lórúkọ à ń pò sí àwọn ẹ̀kọ́ náà lórúkọ à ń pè fún ọ̀sán fún ọmọdé àṣírí kó máa lọ gbogbo ọ̀fọ̀ gbogbo ikú gbogbo àrùn tí bẹ́ẹ̀ yìí bóyá kó máa lọ lónìí bóyá kó máa lọ lónìí bóyá kó máa lọ lónìí. láti bò bàbá rẹ ńkọ́. bàbá mi ò sí ilé. ẹ á jẹ́ pé wọlé ó bá kú bàbá rẹ kú ni o. bàkú kẹ sẹ́yìn ò mọ̀ pé lé ikú gan lẹ́wà yìí. ó ti gbàgbé ni bàbá aráàdàn àwọn olè ṣé kò mọ̀. lè ti dẹ́rù ẹ̀wò.
pe ẹran jíjẹ. ẹ dúró ẹ wò bí òjijì ni mí kálọ̀bá sán nínú gbọ́ tí gbọ́ ti jù àmì títì kí jìnnìjìnnì má bò yín. ọ̀ya ìwọ tiẹ̀ tọ́kẹ̀tẹ̀ bọ́ forí lógbó ànàmútọ̀gà wọ́n ní gbóhùn má lọ bẹ́ẹ̀ mo ní kó má lọ má lọ lọ bẹ́ẹ̀. irọ́ ló pa tádìrẹ́ bá ṣe kí n tó bá fapá lu pa iṣẹ́ ni yẹn sọ èmi mo dùn bẹ́ẹ̀ ni àwa sẹ́yìn ní tirẹ̀ gbọ́dọ̀ bá bọ̀ bí. èmi mo dùn wàá gbọ́ o ó dá mi mọ̀ ni balógun ò sí nílé balógun bẹ́ẹ̀ lẹ́ni èmi fúnra mi ẹ̀dọ́ ẹ̀kún ni mí tẹ́sí sí bá jẹ́ síbẹ̀ ọ̀run lálá ní fi yí ọ lẹ́nìí nǹkan tí mo bá jẹ́ ọ̀yá méjèèjì ẹ̀ parapọ̀ ní. gbọ́dọ̀ sọ. abáde èṣù ni kò sẹ́ni tí fi ń jẹ́ ògùn. apá. padà ní. ó ti yé mi. padà ní. padà ní. padà ní. wọ́n ti mú. ayíwọ́dù kẹ́ ilé ẹjọ́ mi ogún ọjà mi lájò mọ́ ilé lógún tí wàá kà mí mọ́ alóòjọ́ rẹ̀ léwu ó dá mi lójú àgbà kí ló pàrọ̀ kò bù sọ́wọ́ sí mi ó ti pé ṣoṣo dandan ni wàá rí ìjà ṣoṣo mo fẹ́ kó mọ̀ o mi ì dáṣẹ́ ara mi jẹ́ o ìlú ló rán mi níṣẹ́ o ìlú ló rán mi níṣẹ́ ẹ̀yin ẹ̀ṣọ́ yìí dáa ẹ̀yin ẹ̀ṣọ́. kábíyèsí àgbádùn yín nu ilé mọ́ èmi ayò gbádùn yín àwọn ọmọ ò gbádùn yín ṣé lórí ọ̀rọ̀ Àgbàkin náà kò sì wù mí kọ́rọ̀ ìlú kó dí ọ̀rọ̀ inú ilé lọ́wọ́ o. ṣé kò tó rò Àgbàkin ẹ̀wẹ̀wẹ̀ kí ló fẹ́ sọ rẹ̀ dà ọmọ sí o wọ́n ní ìtòótòṣo tó lóun ọ̀faratigi ẹ̀fùfùlẹ̀lẹ̀ ní òwò àkàbà faratilẹ̀ faratilé àkàbà tó bá faratilẹ̀ tó lóun ọ̀faratilé lúwa irú àkàbà bẹ́ẹ̀ ni bá rẹ̀ ńlẹ̀ pẹ̀rẹ̀ngàdà Àgbàkin ẹ̀wẹ̀wẹ̀ àfiṣe ẹkú rán ní sọmọ rẹ̀ Àgbàkin náà sì padà lọ rí pa ẹni ọ̀pá lọ́mọ lẹ́ni tó jíṣẹ́ ìlú sí o bá di Àgbàkin bá ṣogun tó bá ṣọgbọ́n àgò ní òde ọgbọ́n tá a fi joyè kò tó ì tá a fi tùlù àwọn bàbá mi ọkọ mi lọ́gbọ́n tí wọ́n fi mú wọn sì mú so báyìí tó bá gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ ògún dábèdè ṣe jù bẹ́ẹ̀ lọ ifá lọ pa ẹnu àròsọ. kábíyèsí èmi àtàwọn ọ̀rẹ́ mi àwọn òde lọ́la ewu sì ń bà mí mo fẹ́ kẹ́ ẹ fún mi ní olórí ẹ̀ṣọ́ kan àti àwọn ẹ̀ṣọ́ bíi 5 nítorí pé wọ́n ṣe pẹ̀gbọ́n mi kó má bàa pa èmi náà. ikú kì í pẹta lójú ràn ìdágìrì ò tún lè jámọ́ lẹ́yìn ẹkùn tèmi èyí tí a mú mu fún ọ ní lórí ẹ̀yìn tẹkù ẹ mọ lọ́wọ́ dọ́jọ́ alẹ́ ni bẹ́ẹ̀ ni orí kì í bẹkẹ mọ òwú tó o bá ti ń jáde lọ́la olórí ẹ̀ṣọ́ kọ̀ọ̀kan 2 ẹ̀ṣọ́ 15 ni kò tẹ̀lé ọ nígbà tó lóge ní ọba fi pàyà àgùntàn gbogbo ara rẹ ní òjìlẹ ọ lọ rí kò sí tí ó ṣe ọ tèmi ni pé kọ́ má pẹ́ wọlé o ti gbọ́ ní wípé bí kú bá ń pojú bẹ́ẹ̀ ni òkú ní ipa fún mi o àwọn gbọ́dọ̀ pẹ́ wọlé àbí àwọn àpọ̀mọ̀ ọmọ dẹrú torí kí ni. àyè àwọn apẹ́ o àdìgbọ́n náà wá tí o. èèyàn bí ọ̀rọ̀ tiẹ̀ báyìí ó sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ sórí nǹkan kan kẹ̀mí wà kẹ̀mí sọ sí mi lọ́kàn bí irun là ń bá bọ̀ sórí ọ̀rọ̀ yẹn ìtọ́gẹ́dẹ́ ni o kò tó ń tá a yàdá sí lójútùú ni kò tẹ́ mi fáfá mẹ́kẹ́ wọn fi wòwé yìí ọ̀rọ̀ kẹ̀mẹ́ dàbí àparò tí ò tẹ̀yẹ gúnugún tó wà lápẹ́ ogbó àwọn ọlọ́dẹjọ́ tí rí tí ìwé kan la gbìyànjú o
kọ́ra dá ọjọ́ ọdẹ tòun sọ̀tọ̀ sótó egúnnugún ni. ẹ lè ṣe é ṣe lẹ́yìn Fákẹ́mi ni báyé bá ń jẹ́ ibà ìdẹ́ lè tó sórí ọ̀rọ̀ Fákẹ́mi égbèjẹ́ forí ni ajé ó gbèjẹ́ forí kó gbà ká mú. ẹ kò ní mọ pé ká mú. ó dà bá orí ni ajá ni ò gbọ́dọ̀ gbàgbé lóore bágùtàn ò sì gbọ́dọ̀ gbàgbé léèrè àgùntàn tó bá kọ ìrílẹ igi ni ọjẹ ìlú ní kí ọ wọn ní yìn ọ lórí tọmọ rẹ tó gbèkúrú jẹlú ẹbọra ó fòdìdí ọmọ sí rúùlù wọn ní gbogbo wọn ti ń wá kí ọgàn ẹ̀rín lòun rẹ pàdé wọn gẹ́gẹ́ bí akọni bákọni olójú ẹkún ìlú ń dúpẹ́ lọ́rẹ́ o. kábíyèsí jagunjagun ni mí jagunjagun ni bàbá tó bí mi lọ́mọ kí ni mo ṣe iṣẹ́ ogun ni mo yàn láàyò a jẹ́ wípé èmi náà ó tún kọ nínú ìtàn lóyè láwọn tó fi ọmọ wọn torí kílò yìí lè tùbà kó lè túṣẹ tó ń fa sílẹ̀. ó kárí ọkùnrin takuntakun lójú ìjà orúkọ rẹ ò ní parẹ́ o bẹ́ẹ̀ ni ìwọ náà ọkọ rẹ ọ wà nínú ìwé ìtàn lè pẹ́ nìkan bẹ tó fọmọ tiẹ̀ náà sí rúùlù kílù bàbá rẹ ọmọ bá bàjẹ́ àmọ́ ìlú panupọ̀ wọ́n sọ̀rọ̀ kan àṣẹ sì ti gùn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìgbẹ́ ẹbílẹ̀ wù ú tá a lọ dẹ kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ dẹ odidi ìgbẹ́ ìlú ni ìlú ló ní gbogbo ilẹ̀ bó ṣe wulẹ̀ ọ̀fẹ́ tó àgbàdo àmọ́ òwú mẹ́ gbogbo tẹnu jẹ ní lálẹ́ òwú mẹ́ ìlú náà fún ọkọ wọn bẹ́ẹ̀ ni odidi ilẹ̀ ìbílẹ̀ wù ó di tiẹ̀ ẹnìkan kò ní bọ́ọ̀lù ó di tiẹ̀ ó di ta àrọ́mọdọ́mọ rẹ ètò ṣe tóbi jù bẹ́ẹ̀ lọ ọ̀kárí òní sílẹ̀ tẹ̀ òní síkójájẹ orí ẹ̀mọ́ ìṣèpè orí àfisísà ọ̀gángan ọ̀nà báyìí lára kì í sọ ìlú yóò gbé ọ. ẹ ṣe wo. ọ̀run máyà lé kókó gbóhùn ẹ̀kú kọ́ra ọ̀kárí ní mẹ́ta. iṣẹ́ ìlú. kábíyèsí lórí ọ̀rọ̀ àgbà akin tí mò ń bá yín sọ ni o onílùú òní pé ó tù àmọ́ kábíyèsí mo rọ̀ yín mo bẹ̀ yín ẹ dákun ẹ fẹ̀sọ̀ ṣe ẹ má bínú torá láṣẹ ni yín. bàbá mi ẹ dákun ó yẹ kí ló yà àgbà akin gan wọn pé olówó kò lóògùn adé ọba pé méjì ó kó wọn ó gbà kan kò lówó kò lóògùn ilé ọba pé méjì ó kó wọn ó gbà kan kò lówó kò lóògùn ayé ọba pé méjì tó lóun ó gbà kan bàbá mi tẹ́ bá wo àgbà akin bí ò bá tù yóò tún àfihàn. ẹ ṣeun ẹ kú ìdárò mi àmọ́ mo fẹ́ kọ́ rántí pé ọmọ ọba ni wọ́n ọmọ ọba kì í jagun bí ẹrú ọmọ ẹrú lágbà akin bẹ́ẹ̀ ni mo sọ ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀ àtọba tó jẹ tó fi dà lọ́lẹ̀ orúkọ ọ̀kan ò ní parẹ́ nù ìlú bẹ́yìn ọba gbọ́ ìtàn nìtàn Báṣọ̀run Gáà lóde Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá gbàgbé Gáà ló gbà pẹ̀lú ọba Adégòólú lóde Ọ̀yọ́ ìtàn wọn ò sì jọra wọn ìtàn kan lèmi ń kọ yìí ìtàn kan náà làgbà Akin kọ kò ṣeé gbéṣẹ́ gbé ara wọn a gbọ́dọ̀ jó kọ tó dùn lẹ̀ torí irú ẹ̀yin tẹ́ jọ máa tìyàwó wa báyìí àmọ́ àgbà Akin ọjẹ màálù ó dópin ẹran àtòun àti gbogbo ẹ̀ṣọ́ ẹ̀ tó ní wọ́n máa pa kúkúrú wọ́n máa pa gúngun lu yìí ọba ìpé méjì láàrin ìlú ọba kì í pé méjì láàfin láìpẹ́ òjò ẹ̀sìn àgbà Akin ló sú yìí láìpẹ́ yóò bẹ̀rẹ̀ sí ẹ ṣe ẹ dúpẹ́ o ẹ ṣe mo dúpẹ́ o. ṣé ẹjíra gba ọ̀ràgbà ẹni lóòjọ́ ọ̀tá fà wọn pe èèyàn mẹ́fà ẹ̀yin ìyá ń bọ́lẹ̀ wà ní àsìkò tó ń fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ́ ẹ̀yin aláyé ò ń bọ́lẹ̀ wà ní mo fẹ́ rojú yín ẹ̀yin ọ̀sán àlùmọ̀ kíá afẹ́kẹ̀kẹ́ níyẹlẹ ijú ẹgbẹ́ ẹ̀jẹ̀ nímọ̀ ní ti pátí ẹ̀ ní apanimọ́yọ̀dà ẹ̀yin àtòrí jápá àtẹ̀tọ́jú òun àti inú òórùn ló dẹ̀ fún sóló ńsálà sóló ẹ̀yin lẹ́wọ̀ ẹ̀nu omi sáló
òtítì bìrì oníbòsí òru ọdẹ ní sápò olóró àrọ nìmọ̀jà ní sápò olóògùn ejò kọ́mọlẹ́yìn yọyọyọ rèé jẹun ẹ̀yìn ẹ̀wẹ̀dà ń wọ̀ ẹ́ sí ibikíbi tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ bá ń gbẹ lágbègbè méjì agbede kìíní agbede kejì agbede kẹta gbogbo agbede ibi tẹ́ ẹ bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé mo fẹ́ rí yín ẹ̀yìn ìyá ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ káàbọ̀ ẹ kú rìn àsìkò tó mo fẹ́ ràn lọ́wọ́ yín. Àgbákin kí o pè wá sí. mo fẹ́ ràn lọ́wọ́ yín ni mo fẹ́ kẹ́ tì í lẹ́yìn gbígbẹ kẹ́ ti fọwọ́ ti lé. Àgbákin àwọn àyà ti dẹ̀yìn ká o. Àgbákin bí gbogbo àwa lè yáyá yé ti dẹ̀yìn kan nù. ẹ̀yin lè ra ilé ẹ̀dẹ̀yìn kọ́ dání abẹ́fẹ́ sùn lóru ẹ̀fẹ́ jẹ yẹn kí sùn èmi máa ní ẹni jẹ ń tọ́jà lọ́wọ́ tí wọ́n ta ṣé ẹ wá nǹkan fún mi jẹ rí ni àbí tí n bá rí ni mò ń fún yín dẹ ẹ̀yin lẹ́yìn dẹ́yìn ẹ̀yin òrìṣà lé mi ṣé ẹ rí wọn àwọn alájẹfẹ nínú ilẹ̀ bí ẹdìẹ ṣé ẹ rí wọn. ẹ ti gbà bọ̀dé ẹ ti gbà bọ̀dé. kéèyàn ò sí wò sùsù kó gbódìdí ọmọ lọ́wọ́ mi Àgbákin ọ̀sán rẹ̀ dídágìrì ti jábọ́ lẹ́yìn ẹ̀kọ́ nítorí kílù ọmọ bá tù tí wọ́n jọba kéèyàn ò sí wò sùsù kó fẹ́ di ọmọ mi bọ́lẹ̀ ṣé inú ìgbésí ayé mi ní bí ni wọ́n gbàgbé pórí tí ó ń dàdé inú agorodẹ ní tiwa ọrùn tí ó lo èjìgbà lẹ̀kẹ̀ nínú agorodẹ náà ni ìbára àdí tí ó sì lo mọ́sá di aṣọ ọba tí jí kóná yanranyanran inú ẹgbẹ́ ń bò l'Àgbákin ti yanrí tiẹ̀ rí lónìí ayé rẹ̀ ó bàjẹ́ Àgbákin ó ti ránṣẹ́ pé kí rètí dájẹ́jẹ́ sọ́run ẹrù fúnra rẹ̀ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ tó o bá wá lọ pé bí ẹyẹ olúgbẹ́ tó mọ̀ràn bí àbábílẹ̀ ẹyẹ ìgbà mi tó olóògbẹ́jú ọmọ yóò gbénú karahun òní ni wọ́n mú ọ débi tí a ti ń nájà oògùn wọ́n fi ibi táyé fi kéré wọ ayé sí tí a fi rọ̀ wọ́n fi ràn lónìí ẹ̀yin àgbàgbà tí bẹ́ẹ̀ ló tún fẹ́ ibikíbi tẹ́ ẹ bá wà kéétì yín ọmọ já tó bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ gbèrè òkun ẹ sáré tètè kẹ́ wá tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ní ìlà méjì ọ̀sà ẹ̀yin dà mo pè yín sí mẹ́rẹ́ntẹ́lú mo pè yín sí wọ̀nà mo pè yín sí mẹ́sì àgbò níbi tí ojúmọ́ ti mọ́ wálé ayé ibikíbi tẹ́ ẹ bá wà mo fẹ́ rí yín o ìbàlọ́wọ́ ẹyẹ ńlá tí jẹrẹyẹlé ìbàjà gòdògbò tí gbólógìní ládì gbólógìní bá gòkè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókò ibikíbi tẹ́ ẹ bá wà kẹjọ wèrè wá ẹ̀yin dà níwájú. ǹlẹ́ o ọba Adédìgbà. ọba Adédìgbà ṣé ò sí o. ẹ̀yin ìyá èmi ni mo pè yín o ẹ̀yin lẹ sọ pé orí àpèrè yìí dùn pé kí n wà Àgbákin ti pa mí lọ́mọ o mo sì fẹ́ lọ ọdẹ rẹ̀ báyìí mo fẹ́ lọ rẹ̀ gbé ti ẹ̀gún wọ́ bẹ́ẹ̀ mi ni mo nílùú bí pínlápín fún ọba bẹ́ẹ̀ ló nílùú ṣoṣo méjì ó fojú kojú lónìí mo á fẹ́ kẹ́ ẹ lọ rẹ̀ tẹ́lẹ̀ dèmí lọ́hùn ṣe é mọ̀ pẹ́yìn lẹ ṣàgàdẹ̀rùn fún bàlọ́fà tí fojoojúmọ́ ayé wáre ẹ sì mí lọ o ẹni tí mo torí ẹ pè yín nù. ó lọ rí àṣẹ ó bọ̀ rí àṣẹ torí olúborí ni ọ́. Àgbákin tí ń gúnyán tí ò fi tàwa àyà ṣe àwa là ó mú ẹyẹ wá gùn yẹ. bàgbẹ̀bàgbẹ̀ ló ń fò. ẹ ṣé mo dúpẹ́ Àgbákin o pàápàá tó lóun ọ̀sọ̀ dẹ́pẹ́já lọ́ọ̀rẹ́ sọ fún pé lọ́nìí ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn ọ̀dà yé àtúnwá kó tó fòwò aláǹtakùn sọ ọ̀gáramilálẹ̀ oníkọ̀wọ̀n Ọ̀rúnmìlà èmi rẹ pàdé lónìí ayé ẹnìkan bàjẹ́ nínú èmi rẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
àgbà kíkọ́ yìí ó ti dáa olórí láyà náà oṣù wàá pàdé mi. kábíyèsí àṣẹ ọba náà lórí ìjẹ lọ́wọ́. èmi kìlọ̀ fún ọ mo tù ọ́ mo pa ọ́ mo ní o jẹ́ kógun ó sinmi ọkọ̀ olóòní jogun ó sinmi ni ìwọ ló tù mí ní abẹ́mi lèmi jù ọ́ lẹ́yìn. kábíyèsí ẹ̀rọ kòdòrò ọ̀rọ̀ àárín méjìlẹ̀ ti bá ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ jìn púpọ̀ tí ìbá ṣe bá ní ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ó lè wúwo púpọ̀. tó bá wọn fẹ̀rẹ̀ mọ̀jò kó jíire nísàlẹ̀ ilẹ̀ tí wàsákì aya mi bá ti di abùsébùsè. àrẹ̀mú ọkọ rẹ̀ ìgbára ló rẹwà jù láàrin ọ̀rọ̀ mímu ló rẹwà jù láàrin àpò ọ̀kùnrin ló rẹwà jù láàrin ọ̀rọ̀ àrẹ̀mú ọkọ màá lò sí bẹ́ẹ̀ torí àṣàkẹ́ tí n bá ti lè fẹ́ ọwọ́ sí kò sí obìnrin kankan náà bá wà tí n ti lè fẹ́. ọ̀rẹ́ wà á pọ̀ jù. Àṣàkẹ́ ṣé bí mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọkùnrin pọ̀ mọ́ ìwọ ṣé mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọ mi mọ́. màmá mo nífẹ̀ẹ́ rẹ̀. irú ìfẹ́ jàtijàti wo ni. mi nífẹ̀ẹ́ ọmọdé. ṣé bí mo mọ̀ pé ọmọ alágbẹ̀dẹ ni ọ́. tó o bá ṣọ́ra rẹ ìwọ ìran aláṣọ kan yìí tó o bá ṣọ́ra rẹ ì fún ẹ ní èèwọ̀ jẹ. ó yá ilé. ìwọ ọmọkùnrin ṣé o ní ọ̀rọ̀ gbọ́ ṣé o lọ́rọ̀ gbọ́ tó o bá ṣọ́ra rẹ ì fún ẹ ní èèwọ̀ jẹ ìwọ jàtijàti ó yá. etí ẹ di. mo mọ̀ gbọ̀nà ìbúrú bàbá o ṣé n gidi wùwọ náà ni ọ̀ọ́ni ti jù ú ó mọ̀ tán yín lẹ̀ yìí ni ó mọ̀ tán yín lẹ̀ yìí ni ọ̀fẹ́ gbọ́rọ̀ ni ní sì sọ fún ọ bàbá rẹ aṣọ kan ló wọ̀ tó fi sílẹ̀ o bẹ́ẹ̀ ni ó sì kéré jù nígbà tí ìyá rẹ bó bá máa lọ sọ́jà ìyá rẹ yóò rorò àbí kó faṣọ bora ni ó sì ní tìjú ó jẹ́ ọlọ́pọ̀kùnso ọmọ sẹ́gìtà ni ọ́ èpo igi ló yẹ kó máa ná ní kì í ṣe ọmọ ẹ̀gbọ́n mi sọ́síwárí béèyàn bá nílé bàbá yóò nílé ìyá nítorí màá tún fi èdè ìlú iye mi màá fi bu ẹ wíkẹ̀ ní sóríire bẹ́ẹ̀ ṣíkọ́ máa oníranù tára rẹ̀ rákú ẹ̀gbọ́n mi ká ní mo èmi fúnra mi mo bá ọ bẹ̀ ìjà wẹ́wẹ́ ìtú ọ ni. àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ kó o mọ̀ pé o fẹ́ dijú bẹ́gi nù bá o bá ṣe sùúrù o ti bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ odidi ọmọ mi ẹ̀mí rẹ tẹ́wọ́ tiẹ̀ bọ́ sọ́sì yóò rí bẹ́ẹ̀. èyí ò kì í sọ́wọ́ mi mo pinnu láti pọ́ ọmọ ọba mo mọ̀ pé ìwọ ni mo pinnu láti pọ́ ọmọ ọba àwọn ẹ̀ṣọ́ mi ni wọ́n sì bọ́ ta mo mọ̀ yóò léèwọ̀ mo mọ̀ yóò léèwọ̀. àmọ́ rẹ̀ ní sàṣìtà àbọ̀n ọ̀dà ọmọ balógun tó tún lọ rè pamọ́lé ńkọ́. kábíyèsí àìmọ́sẹ́ ń kọ́ ọmọrogún balógun ló jẹ́ torí bomi gbóná. ọmọ ṣe wà gbà kí ọmọ ṣe o àmọ́ o ti torí ọkàn o ti gbẹ̀mí ẹgbẹ̀fà ọmọ iye àwọn èèyàn tí wọ́n ti bọ́ọ̀lù gbẹ́ torí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. ẹ̀mí ọmọ mi kan ṣoṣo tí mo bí ló ká mi lá. àmọ́ balógun
àṣẹ ọba ò ní jáde láì nípa àṣẹ ọba jáde lórí rẹ lónìí. mo mọ tí mo ṣe mo sì mọ̀ pé tó dé mi mo mọ tí mo ṣe kò sẹ́nikẹ́ni tẹ́mi ọmọ ọba tọwọ́ rẹ̀ bọ̀ ìtàjẹ̀sílẹ̀ ọmọ ọba láàrin ó léwu nídìí èyí bàbá ibi táwọn baba ńlá ń wá faṣọ náà kọ sí oyin ń gbin bẹ́ẹ̀ ilẹ̀ sì rèé àyè ń bẹ́ ń bẹ̀ láti gbà yàn. bàbá mo mọ̀ pé mo ti ṣe tó fi torí ẹ̀ lọ́wọ́ ọwọ́ mi lọ bàbá èèyàn dá mi láti wákàtí ọwọ́ ẹ jẹ́ kí èmi ilẹ̀. olórí ibú lẹ́yìn ọmọ yìí o. èwo nù wa. olórí ibú ni kí ló dé. kílẹ̀ wá ṣe ń bí. ó ti yé mi dáadáa kábíyèsí olójú ogun èyí wà bí ẹgọ sẹgbẹ ẹgbó. elúgọ sínú ṣáàgó. ṣé obìnrin á máa lọ ojú ogun ni. ojú ogun kọ́ ṣé bá níyà lóde pé àdàpè kéde kan ni. àdàpè àwọn ìjẹ náà mi pè ní ìyá mi làjẹ. ẹni sùn yẹmi kẹmẹ ti kú gbẹgàwé èyí kẹmẹ sọ wípé obìnrin lójú ogun ẹ fún ṣètò àníwúrà. ó ṣàlọ ojú ogun. ìyá lóde ìbàdàn. ó ṣàlọ ó bọ. ó lọ bọ ara kẹmẹ gbàgbọ́ fẹfẹ kẹmẹ gbẹgbẹ jẹ ìyá lóde ìjẹgbẹ jẹ. ẹ má lọ jẹ. sori bóyá wà yìí wọ́n ṣe àlóde oyè mọ̀lẹ́bí ilé wọn ìgbà tí ẹjọ́ ẹ kó jẹ́ ó ṣaláìsí ọkọ̀ wà mú wọn rí tìmùtìmù bíi àpò ṣágo lọ́ bá mú ọ pé kọ́ bá jẹ ìyàlóde má bínú. dọ́dọ́ ṣé ìyá ẹni ìyàlóde ó ti wá gbójú yẹ lọ báyìí. ọwọ́ jíjìn ni. orí ẹ̀yin méjèèjì ti dàrú yá mi àròjù òwò ọwọ́ jíjìn ni. orí yìí ti dàrú. ẹ rí ọ̀gángan bíi tí àgbà akin wọlé sí yìí ó ṣe bí àwọn akọni ilẹ̀ Yorùbá ní Ògúnmọ́lá lóde Ìfẹ̀sù jagunjagun lóde Ìbàdàn Kúrúnmí Àjàdí Ìkó ìró àgbọ̀wọ́ ọkọ̀ òrókò eré wẹ́rẹ́ tí yọ lórí ọkọ̀ Mùsádé wọn ó náà ṣe bí ẹ̀fà bẹ́ẹ̀ ni àmọ́ bí tá a wà yìí ẹ ra gbà yí gbogbo àdúgbò ìkọjá ẹ tamọ̀rìwò síbẹ̀ ẹnikẹ́ni ọ̀gbọ́dọ̀ gbọ́ gẹ́gẹ́ bí ìkọjá títí táì ronú táì máa bọ àgbà akin lọ́dún tó rà kọ́ni ni àgbọ̀dọ̀ gbàgbé rẹ̀ àṣẹ mi ní bí ẹnu ṣe fún mi. kábíyèsí níbẹ̀ létí abẹ́ẹ̀gbọ̀. akọni gbọ́ àwọn ṣíṣe akọni. bá mi ẹ wo tó bá jẹ pé bó ṣe jẹnu ẹ wo ibi tá a dé mo yọwọ́ ó dà ní kí sọ́wọ́ nìkan mo yọ mo yẹsẹ̀ mo yọ gbogbo ara mi ìṣe mọ́. ọ̀kárẹ̀ inú mi dùn pé n tó bá lè ju ọ̀gẹ̀dẹ̀ lọ ìbá wọn jẹ. ìjọba mi wo n tó bá jẹ́ tẹni ò ní gbé o kò ní nu ni láéláé àmọ́ tí ìbá ṣe tẹni téèyàn bá fi tipátipá tó bá já ìdà lórí bọ̀ tí ìdà bá bọ́ kò sí ní tí ò lè gbé bí tiẹ̀ bá dé ó di dandan kó jẹ́ tiẹ̀ ṣùgbọ́n lẹ́yìn bólódùmarè bá ní yóò jẹ́ tiẹ̀ ó mọ̀ pé yóò jẹ́ tiẹ̀ bí ìbá sì ṣe tiẹ̀ tiẹ̀ náà ń bọ̀ bí tiẹ̀ bá dé ọmọ ọgbọ́n bí tiẹ̀ bá dé ọmọ bí tẹni bá dé èèyàn ó mọ̀ pé tẹni lè yí. ilé tó àwọn jẹ pẹ fún mi. àṣẹ ọ̀kárẹ̀.